kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí ó ló ti rí lọ́dọ̀ tí yín o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Orí ọ̀rọ̀ tó ń lọ, orí ètò ọ̀rọ̀ tó ń lọ òun náà lẹ já sí níkànnì bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, tí à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. A wà lórí Facebook, ẹ wò wá ń bẹ̀. Torí àwọn kan sọ fún mi pé àwọn ò ní YouTube, àwọn ò rówó wo program yìí rárá. A wà lórí Facebook náà. The only thing kan ni pé iṣẹ́ tá a bá ṣe lénìí ọ̀la lẹ máa rí wò lórí Facebook. Àfẹ́lẹ́ tó bá jẹ́ pa lọ live lórí Facebook ló kù. Ìyàtọ̀ méjèèjì kan nìyẹn. Bẹ̀tí ń tẹ́ kí n tá a bá ṣe sí YouTube a máa ṣe sí Facebook náà. So ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin lẹ kí ń wò ó. Tẹ́ ẹ bá fẹ́ wò ẹ lọ wo Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, àwa ń bẹ̀. Bákan náà ni pé ọ̀rọ̀ pọ̀, èmi náà mọ̀nà, ẹni bá sọ òkò sí òrùlé ó fẹ́ gbóhùn nílé ni. Mo ti mọ̀ pé fídíò tí mo ṣe lánàá, èmi náà mọ̀ pé oríṣiríṣi mixed reactions, mixed feelings ló máa wá. Èmi náà ti prepare fún, torí mọ̀ pé àwọn kan wà tó jẹ́ die hard ọmọ Ìgbò ni wọ́n, tá a sì jọ sọ èdè Yorùbá. Kódà tí kò sí tó ń kí Ìgbò ṣe ẹ̀yìn wọn ni wọ́n wà dìgbìdìgbì. Ọ̀rọ̀ tí mo sọ lánàá lórí Simon Nepa, ẹ̀wọ̀n èèyàn sọ̀rọ̀ gan, àwọn tó mẹ́sẹ̀jì mi personally, àìmọye tí mo ti block, mi gbọ́dọ̀ tàn yín, àìmọye tí mo ti block. Kódà lórí channel mi, àìmọye tí mo ti block, tí wọ́n lè rí channel mi wò mọ́ láíláí. I hate one thing. Mo hate hypocrisy. Ẹ máa fojú mọ̀ bí ọmọ Yorùbá, ṣùgbọ́n ta Yorùbá ni. Mo hate ẹ̀. Ibi tó bá fẹ́ lọ́gbọ́n jẹ́ á mọ̀. Tó bá pé Yorùbá ló fẹ́ dúró tì jẹ́ ká mọ̀. Gbogbo àwọn tó kọ̀kọ̀ kúkọ̀ lánàá, mi tí ẹ̀ delete ẹ̀ nìkan, mo block wọn lórí channel mi straight ni. I respect your opinion, but let your opinion be a constructive one. You cannot criticize me and you expect me to respect you, or you expect me to listen to what you are saying. Correction yàtọ̀ sí criticizing. Àtakò ó yàtọ̀ sí àtúnṣe. Àwọn kan wà torí wọ́n pé dáadáa tí wọ́n pè mí ṣàkíyèsí. Mo gbọ́ tàwọn yẹn, mo dẹ̀ fẹ́ lòmí lésì, mo dẹ̀ ti learn lesson lọ́dọ̀ ẹlòmí, so yẹn ń ṣe big deal. Bó ṣe mo ń sọ lánàá pé this is my own personal opinion and I have a reason. I have a reason for presenting my presentation yesterday. Àwọn èèyàn tí ń ró wa papọ̀ mọ́ wọ́n ti ń kó wa pọ̀. Mo rẹ́ tó pè mí pé bàbá Gbàgede wọn náà máa prepare lẹ̀. Prepare for what? Mo rẹ́ tó sọ fún mi pé sọ fọ́gá Igboho òun ló kàn, òun ni next. What has Igboho done? He has done nothing wrong. What have I done? I have done nothing wrong. Àdógbò àtọ́bọ̀, àfàdíyà, bá mọ́ mi ṣe máa ń sọ̀rọ̀, mi ò dó, mi ò tọ́bọ̀, mi ò fàdíyà ẹ̀hẹ́n. So mi rò pé anybody ṣe ẹ̀ṣẹ̀ kankan tó fa pé kán máa sọ pé wọ́n declare anybody wanted àwọn gbé anybody. Àdìtẹ̀ gbàjọba,
aṣọ nǹkan tó lè dájọba rú. We are saying our own opinion, we are saying what we want. Ntí Yorùbá fẹ́ là ń sọ, ntí àwa Yorùbá kan fẹ́, torí kìí ṣe gbogbo Yorùbá náà ló nírònú. Bá ṣe sọ yìí, gbogbo a ṣe sọ tó yìí. Nígbà tán ti mú Lágbájá kúrò lọ́nà sí, Bello Turji tó ti padà sẹ́nu iṣẹ́. I must confess to you, Bello Turji tó ti padà sẹ́nu iṣẹ́. Ẹni tí wọ́n ń bẹ̀rù lọ́mọ Yorùbá, wọ́n ti mú kúrò lọ́nà. Ṣé ká lajúlẹ̀ kí Fúlàní máa fi àwọn èèyàn wa lánu ní gbogbo ìgbà? Ká dẹ̀ sọ pé à ń ṣe wọ́n Nàìjíríà. Ṣé ká lajúlẹ̀ ká burú máa ṣẹlẹ̀ ká má sọ̀rọ̀? Ṣé yẹn la fi di tọ́ọ̀gì, la fi di criminal, la fi ní kán declare our wanted? So far, watch all my videos. Kẹ́ ẹ mú bí tí mo fi dàlúrú jáde ńbẹ̀. Àbí bí tí mo fi incite mutiny. Or ìtó fi jẹ́ pé wọ́n lè charge fún treason ńbẹ̀. Bring it out. I'm with my IQ. I know what to present and I know what to say on national TV. Mo mọ nǹkan tó yẹ kí n sọ, mo dẹ̀ mọ nǹkan tí kò yẹ kí n sọ jáde. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo sì láwọn kan tó jẹ́ pé wọ́n ń bá mi ṣọ̀tá torí pé wọ́n mọ̀ pé mo nífẹ̀ẹ́ Tinubu. Mo mọye viewers tí mò ń ní tẹ́, mo mọye views tí mò ń ní per video tẹ́lẹ̀, mo mọye views tí mò ń ní sìn. Àwọn kò tí ì dáríjì mi dọ̀la, wọn wá woṣẹ́ mi mọ́ dọ̀la tó sì ń pè mí lálábòsí. Má dá lóhùn o, ọ̀rẹ́ ó nífẹ̀ẹ́ Tinubu gan, mi ṣe ní nífẹ̀ẹ́. No matter what the man does, I will love him as a man. I don't hate human being. N tó bá ṣe ni màá sọ jáde pé eléyìí ò da bàbá, eléyìí dá, tó bá jẹ́ bàbá mi ní kọ́. So for the fact pé mo nífẹ̀ẹ́ yẹn does not make me a criminal to any Yorubas. And for the fact that I'm saying what he has done that is not okay does not make me a criminal ní Nigeria. So ó yẹ ká yàn ọ̀nà àwọn area yẹn. Only reason tí mo fi ṣe presentation tí mo ṣe lánàá. So I knew it that people will criticize me, but I welcome a constructive one. Or let me say, people will correct me. Because èèyàn kò gbọ́n tán. For example, mo rí bàbá kan, wọ́n kọ síbẹ̀ pé bàbá Gbàgede, àwọn ọmọ Igbo ti ń discuss ọ̀rọ̀ ẹ, wọ́n lò tiẹ̀ mú ẹ̀pà ní rárá, dárú panu mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀pà, jẹ́ ká fèsì ibi táwọn Yorùbá lọ. Very good advice. Mo kàn rẹ́rìn-ín ìgbà tí mo ka kíní yẹn. I just laugh it out. Ẹ̀ka àwọn kan wà tó yẹ pé nǹkan tó ń kọ ò ṣe é gbọ́. Ẹnìkan tún gbé mi jiyàn pé ìkan náà làwọn àwọ̀jọ́ pawó síbi. Could you imagine? How can you be telling me èmi àti wọn, we are not the same? Ìkan náà làwọn àwọ̀jọ́ pawó síbi kan náà ní àwọn tó ṣe kinní kan, ẹ̀yin nìyẹn kì í ṣe mi. So that is that about that. Mo yẹn sọ lọ pípa tán pa Lágbájá, Turji tó ti padà síṣẹ́, and that was the main reason, the major reason tí wọ́n fi ń tètè yanjú máa yẹn. Tí Fúlàní bá ti rí pé ẹnìkan wà, bóyá wà ní military ni o àbí kò sí ní military ni o, tó di pé máa yìí threat ló fẹ́ post lórí ẹ̀, wọ́n máa fẹ́ yanjú ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni tó fẹ́ ṣe fún Igboho? When Igboho started, wọn kọ bí ara sí. Ìgbà tó sì sọ lọ́rọ̀ ẹnu lásán, wọn kọ bí ara sí. Ìgbà tó wá di pódìdí kúrò nìbàdàn, ó lọ ọ̀dọ̀ Sẹ́ríkì gangan gbẹ́ná tó mọ̀ pé yes, eléyìí ọ̀tá ló fẹ́ jẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní man on tẹ̀ kiri before kan tó finally identify ilé ẹ̀ kí wọ́n tó padà lọ́dọ̀ ya hamẹ́. And with the knowledge of the then government, nǹkan tí Fúlàní ń ṣe kò ju pé tán bá ti rí ẹ wípé eléyìí ó ti ń takú àwọn, máa fẹ́ mú kó lọ́nà ni. Wọ́n máa fẹ́ mú kó lọ́nà ni. Mo sọ ọ̀rọ̀ kí náà pé ọmọbìnrin Arótilé. The same ẹ̀ṣẹ̀ tí Arótilé ṣẹ̀, ó ní dí àgbọ́n ṣẹ̀, ó ní Lágbájá náà ṣẹ̀.
àtàìmọye àmọ́ ẹnìkan tiẹ̀ pè mí ó ní bàbá Gbàgede ẹ rántí ọmọ Yorùbá tó fẹ́ aeroplane kọ́ hó wọ́n ṣe pàdánù náà nìyẹn èmi ò tí dáyé ń gbà yẹn bí bá dẹ̀ ti dáyé bóyá kòkó ni mo wà mi ò gbọ̀gbọ́ ẹnìkan fi plane kọ́ hó but wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n lẹ́wọ̀n ni ọmọ Yorùbá kan fi plane kọ́ hó póun náà gúdù gan àwọn Fúlàní náà ló mú kó lọ́nà fine gbogbo àwọn ọgbà tá à ń sọ ojú ò tí là ojú Yorùbá ò tí là àti ìmọ̀ kí ló ń ṣẹlẹ̀ bẹ́ṣẹ́ láàrin àwọn ẹni before pre-independence lójú wọn ti là náà ti ní plan before independence rárá náà ti ní plan against any other tribe that we must be your ruler but other tribe kò fúra mọ́ àti ẹ̀ríro even to the extent of Hausas tójú wọn wá là sí yẹn ojú wọn àwọn yẹn ti ẹ̀fọ́ ju wọn fọ́tò dé tẹ́lẹ̀ wọ́n ti ẹ̀ mọ̀ because wọ́n ti gba gbogbo ṣe wọ́n ṣe pátá ẹ lọ wo National Assembly bóyá Senate tàbí Reps àwọn tó represent gbogbo wọn ní north 99% wọn are Fulanis they are Fulanis ẹ lọ wo àwọn governors wọn both past and present tó represent wọn ní state kọ̀ọ̀kan ní north most of them are Fulanis wọn ṣe ń díjì gangan Fúlàní ni wọn irú yẹn lẹ fẹ́ kàn extend délé Yorùbá kàn gba sátidé lọ́wọ́ tiwa náà kàn gbé Sunday lé wa lọ́wọ́ tẹ bá rẹ tó ń sọ ẹ máa tako àwọn kan máa sọ pé bàbá Gbàgede má dáa olóòmọ Fúlàní náà Fúlàní kọ́ Yorùbá ni ìwà Yorùbá lẹ rí yẹn ìwà Yorùbá kan àwọn Yorùbá kan wà tó jẹ́ pé àwọn ò kì í sí ń bi ire àwọn ò kì í sí ń bi kó bàjẹ́ yẹn náà wà gbogbo tó bá dẹ̀ ti jọmọ́ Yorùbá ọ̀tá náà máa ń bá ṣe àwọn ò nífẹ̀ẹ́ sí they don't want Yorùbá to progress wọn ò kì í fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá nínú ẹ̀sìn tèmi Ànábì sallallahu alaihi wasallam sọ pé kéèyàn nífẹ̀ẹ́ ìlú ẹ̀ ó lápá kan ọ̀gbàgbọ́ ni nínú Quran gbogbo ẹni tó ti ń ṣe ìṣe wípé kí wọ́n má pa ìran òun Ọlọ́run máa nífẹ̀ẹ́ sí irú ẹni bẹ́ẹ̀ ìrànlọ́wọ́ Ọlọ́run máa dé bá irú ẹni bẹ́ẹ̀ ẹ wo Musa alayhi salam iṣẹ́ tó lọ ń gbé dìde fún iṣẹ́ kó sèfù ran ẹni ordinary kòkòrò èèrà lásán nítorí ipò kan sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn tó máa protect life àwọn nǹkan àwọn ìjọ ẹ̀ àwọn èèrà bíi tiẹ̀ ó kàn sọ pé ẹ̀yin normally ẹ̀yin tẹ́ jẹ́ kòkòrò ẹ wọ inú ihò yín lọ Sulaimon ti ń bọ̀ pẹ̀lú àwọn ọmọ lẹ́yìn ẹ̀ wọ́n ní mọ̀ pé ìrìn èèrà ni yín o á tẹ̀yìn pa o ọwọ́ kó sọ bẹ́ẹ̀ táwọn yẹn dẹ̀ wọnú kòtò tí Sulaimon ò pa wọ́n yẹn ọlọ́dẹ̀ ṣẹ̀rúkọ ẹ̀kúnú Quran kódò dídì fún súra tó normally ká lè mọ ibi tó lọ nífẹ̀ẹ́ sí kéèyàn máa gba ẹ̀mí láàdì kéèyàn máa la ẹ̀mí kúrò níbi ikú gbóná torí ẹ̀ secret Ìgbòho ni mo tú fún yín yẹn tí ikú kan bá pa Ìgbòho Ọlọ́run mọ̀ sí ni lẹ́yìn kété dẹ̀ lọ́fọ̀ máa ṣẹ̀ ó máa ré kété báyìí ni torí pé ìrànlọ́wọ́ Ọlọ́run máa ń wà fẹ́ni tó bá ń gbèjà ìran ẹ̀ Ọlọ́run máa ń nífẹ̀ẹ́ sí ẹ̀rí gbogbo àwọn tó bá ń takòràn wọn ìbànújẹ́ ọ̀fọ̀ ló máa ṣẹlẹ̀ sírú wọn bála ṣe máa jẹ́ràn Yorùbá tó jẹ́ pé kó bàjẹ́ fún Yorùbá ṣáá la máa wá tẹ́bá tó wá rẹ́ni tó wùwá kó dáa fún Yorùbá yẹn ẹ tún máa takò ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù Ọlọ́run ẹ wo ìtàn tó ti lọ ìtàn àwọn Yorùbá tó ti lọ ẹ ó gbá àwọn tí wọ́n tako lẹ̀ Yorùbá tí wọ́n gbàbọ̀dè fún lẹ̀ Yorùbá irú kú wo náà kú ikú gbóná náà padà kú ikú yẹ̀yẹ́ ikú yẹpẹrẹ ikú àbòsí náà padà kú kí ló ṣẹlẹ̀ sáfọ̀njà ṣe báwọn tó gbé mọ́ra náà ló padà pa ẹjá lọ máa kàtàn ká lè mọ bá ṣe máa hùwà. We should be Yoruba first before any other thing.
ìkànnú àwọn àgbààgbà wa mi ní dárúkọ wọn, wọ́n ní I am Nigeria first before I am Yoruba. It's wrong. You have to be Yoruba first before you are Nigeria. Because tó bá bàjẹ́ fúnra Yorùbá ní tídì bá bàjẹ́ tó nídìí ló dà, òun lọ sẹ́dẹ̀, ó torí ẹ̀ bà ẹ̀dẹ̀ jẹ́, tó bá padà sí ẹ̀dẹ̀, tó bá padà tẹ̀dẹ̀dẹ̀, kì í ṣẹ̀dẹ̀ náà ló máa padà sí ni. Tó bá pàna Yorùbá run, irọ́ wo là fẹ́ máa claim? Yorùbá lọ́mọ tó sọ lẹ́nu, ó ti so àpò yàkọ́. Ẹnikẹ́ni tí ò bá ti nífẹ̀ẹ́ ìran ẹ̀, tí wọ́n bá pa ìran yẹn run, ó parí. Ẹ wá ọmọ Ukraine, ṣọ́lẹ̀ wá sí Nàìjíríà sí kan bá di fugitive. Ẹ wò gbà táwọn Ghanaians tí Ghana dàrú táwọn Ghanaians wá bí, ṣé wọ́n lè pàṣẹ ń bí? Ẹ wò xenophobia South Africa àti mílíọ̀nù àwọn Nàìjíríà tó wà ńbẹ̀, gbogbo wọn ni wọ́n criticize, gbogbo wọn ni wọ́n pàpàkùpà, because they are not indigenous of that country. Téèyàn bá kí ń ṣe díjì ibì kan, ohun tó ń kó jẹ́ bẹ́ẹ̀ fugitive ni ẹ́. Wọ́n tó bá jẹ́ díjì tẹ́jọ́ ọjọ́ mu onílẹ̀, ẹ̀ẹ́jọ pàṣẹ bẹ̀ náà ni. Ṣáwá lórí irun míì ni torí irun Yorùbá lọ ni. A gbọ́dọ̀ lajúlẹ̀ kílẹ̀ Yorùbá kó parun, ká máa wá encourage àwọn tó fẹ́ wá palẹ̀ Yorùbá run, ká máa ní only the name of pé we must remain one Nigeria. Nobody say we shouldn't remain one Nigeria, but are they ready to do the needful? Ṣé wọ́n ready láti treat wa equally? These people they are enslaving us. Àní Túrújì tó ti ń gbowó, tó ti ń gba ransom. Gbàrà tó rí pé ẹsẹ̀ tí lágbájá ń gbé yìí, ẹsẹ̀ tó bá ó méré, kò sẹ́ tó gbóhùn ẹ̀ mọ́, ó pipe low. But as soon as Tomu yẹ kó lọ́nà, he is back in his nefarious act now. Definitely, if care is not taken, bó ṣe máa lọ láéláyé ni. Bó ṣe máa lọ láéláyé ni. Must we now wait till nǹkan máa bàjẹ́ ni? Ṣé báwọn bá yẹn pera wọn lọ́ba ń sìn? Torí pé ìlú sì tòrò ni. Tsunami tó ṣẹlẹ̀ sí wọn ní north, tó bá ṣẹlẹ̀ ní bíbá ṣé wọ́n pera wọn lọ́ba mọ́? Ẹ mọ̀ pé wíwọlé pa ọba táwọn Fúlàní yẹn ń pọba díẹ̀díẹ̀ yẹn, ẹ mọ̀ pé wọ́n ti execute mission wọn ni. Ẹ lọ ka ìtàn, ọba ni wọ́n máa ń kọ́ target. Tí wọ́n bá ti target territory kan, tó bá ti pọba bẹ̀, wọ́n mọ̀ pé wọ́n ti win territory yẹn. They make themselves king, emir. Ẹ mọ̀ Yorùbá tó ti pa nílẹ̀ Yorùbá, wọ́n ní mission. Their mission is territorialism. They want to win that territory. They want to become the lord over the territory. Tí Yorùbá bá gọra ẹ̀pẹ̀rẹ́, Yorùbá lẹ́nu téèyàn bá dákẹ́, tara ẹ̀ bá dákẹ́. Tá a bá dákẹ́, tara wa bá wa dákẹ́ o. Mo ń bọ̀. Túrújù tó ti sọ̀rọ̀ ẹ̀ di, ó ti sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́hun padà. Bandit leader Turuji allegedly collect 6 million as ransom from Sokoto residents. Tẹ́lẹ̀ nígbà kan ó sá pamọ́ tí ó ṣe tó gbóhùn ẹ̀. Kí ni rísì tó fi pa Lágbájá? Gbogbo ẹnu mi sọ. Kí ni rísì tí wọ́n fi pa? Tó bá ti rí pé ìran kan pẹ́rẹ́, ó máa ṣe lára Yorùbá o. Wọ́n pa máa yẹn gbé sí kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí. Tẹ́ ẹ bá gbọ́ ikú tí kí náà pé vice Buhari ìgbà yẹn, tẹ́ bá gbọ́ ikú tó kú, ọ̀gbẹ́ni Ìlọrin yẹn, jọ̀rọ̀ mi létí orúkọ ẹ̀. Tẹ́ bá gbọ́ pé tí máa yẹn kú, á yàyàn lẹ́nu because ìtúndé ìdí àgbọn. Ẹ wá gbọ́ pé ikú tí Túndé ìdí àgbọn kú, á ya everybody lẹ́nu. Àwa Yorùbá, oh God, we must now wake up from our slumber. Àsìkò ti tó káwa Yorùbá we must call a spade now.
armed bandit leader Jiya Bello Turji has reportedly received a ransom payment of 6 million naira from resident of Saudana village in Sabon Birni local government area of Sokoto state. Àwọn náà rúlù bẹ́ẹ̀ àwọn lọ́ba. The incident was made known on Friday by Zagazola Makama. Ibi tẹ̀ rò pọ́n náà ti pa Zagazola yìí ni. Zagazola Makama, a Chad Basin counter-terrorism and Zagazola yẹn ni làwọn tó ń fight insurgent. Sáwọn kò mú ti gbórúkọ èrí. Zagazola Makama, a Chad Basin counter-terrorism and insurgents expert. In a post on his X handle, Makama disclosed that intelligence source informed him that the payment was made by the villagers to secure the release of 5 of their community members. Tẹ́tígbọ́, ó tún ti padà sí system ẹ̀ tó lò tẹ́lẹ̀, á kó gbogbo community. Márùn péré ló fẹ́ release inú gbogbo dídí community kan, ó gba 6 million lọ́wọ́ wọn. Ní ìlú tó lọ́ba tó níjòyè, irú ẹni yẹn lẹ́ni ká panu mọ́ kájọ máa bá gbé. Irú country yẹn lẹ́ni ká sì máa kọrin rékì. Nigeria, I hail you. Nigeria, we hail thee. Our own dear native land. Though tribe and tongue may be diva, in brotherhood we stand. Is it true? How true is that? Do we really stand in brotherhood or sisterhood or enemyhood? Fúlàní ò rí yín bí brotherhood torí wọ́n ń ṣara wa tẹ́lẹ̀ náà. Kì í ṣe brotherhood tí kíní fi kọrí o, tí pọ́tẹ́kù fi kọrí o. Àbá brotherhood, rárá o, irú brotherhood bẹ́ẹ̀ kọ́ o. Though our tribe and tongue may be diva, in brotherhood we stand. Láyé àtijọ́, láyé 1960, látẹ̀mù yẹn bá mu. Tinubu tó lọ padà gbé wá, ó ní good intention, ká máa kà, ká máa gbọ́, bóyá lè ronú pìwàdà. Ọkàn wa ti kiri, Nàìjíríà ti bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ. In brotherhood we stand. God stand in brotherhood mọ́ rárá. Lè bá Fúlàní sọ kankan change mọ́ láyé. Ó ti dùn mọ́ wọn 6 million lọ́fẹ̀ẹ́. Ó kó gbogbo community, ó kó wọn sínú kótó, ó kó wọn sínú dágbá, wọ́n máa fowó gbara wọn díẹ̀. Ní tí ó bá ti pa gbogbo wọn dànù. The 5 community members were said to have been abducted by Turji's gang during an earlier attack lórí community. The security expert citing the locals explained that the ransom negotiations were intense, with the bandits initially demanding a higher sum before settling for 6 million naira. The victims, who have been in captivity for several weeks, were reportedly freed after the payment was made, he added. Wọ́n ti sanwó fọ́gá wọn. Ọlọ́wọ́ bá o. You see, oh God. He's now back to his business as usual. Àti ìmọ̀ nǹkan tí chief of staff tán tún ṣẹ̀yàn yìí, chief of army staff tán tún ṣẹ̀yàn. Àmọ́ bóyá ẹ̀ náà máa wà active. Ìyẹn táwọn family ò bá ti sí gbẹ́rẹ́ papọ̀. Sà, ẹ̀yin náà bá tún ṣe bí ti sọ̀sẹ̀ tẹ́ predecessor yín o. Kí ló dé? Ikú tó kú rèé o. Bẹ́ẹ̀ bá ti pa Fúlàní kan, ẹ̀ ti gbọ́jọ́ kú o. Ẹ̀rọ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ kẹ̀ títí lásìkò yìí máa fi tó tẹ̀ máa kú bẹ̀. Táwọn ẹbí ò bá ti sí gbẹ́rẹ́ papọ̀ bẹ́ẹ̀. Àbí Yorùbá ni wá. Wọ́n lè pè jókòó sáàrin ẹbí, ṣé wọ́n náà tún yàn chief of staff tó ti gbọ́ ẹni tó gbapò lọ́wọ́ ẹ̀ tó gbọ́ rúkú tó kú. Fúlàní tó díù pẹ̀lú ni o, wọ́n ti díù pẹ̀lú ẹ̀ o. Wọ́n ṣe ń ṣe fáwa Yorùbá. Ẹ sọ rúkú tó pa Arótilé-Dọ̀là. Then ṣọ́ prosecute àwọn ọmọ ọ̀rọ̀ kan tán kó jáde pa ọ̀nà náà reverse ṣókùn báláyé rojọ́ ni. Kálọ́lọ́ fún ọmọ yìí ní kọ́lọ́ fún ní
second chance láti wá sọ orúkú tó kú wá ṣàlàyé àṣírí á tú. Bẹ́tẹ̀ tó ti kú ẹni tó ti lọ ti lọ. Wọ́n ti máa plan ti pẹ́ tọ̀hún òdẹ̀ ní mọ̀. Wọ́n tún máa yìn, wọ́n tún máa fún lákólé, wọ́n máa fún láwọ́ọ̀dù. Inú ẹ̀ náà máa dùn. Kò ní mọ̀ páwọn tó fún láwọ́ọ̀dù yìí, wọ́n ti plan ikúlẹ̀ fóun. Ẹ mọ̀ iye àwọ́ọ̀dù tán Fáró ti lé. Ẹ mọ̀ iye àwọ́ọ̀dù tán fún. Tó bá pé pictures ní tó ti ń fún láwọ́ọ̀dù wa, wọ́n fún lóríṣiríṣi badge tí Tinubu Buhari náà tó ń fi sí láyà. Àṣẹ plan wà lẹ̀ fún. Ẹ ń bò jẹ́ kọ́gà wọn Fúlàní ni. Pírẹsidẹ́ǹtì Fúlàní ni. Àwọn tó ń ṣe olórí Air Force Fúlàní ni wọ́n. Ó wá pa Fúlàní ẹ wá nínú wọn dùn. Fúlàní dẹ̀kọ̀ ló pa àwọn apanirun tó ń jíyàn gbé. Iṣẹ́ tí wọ́n rán ló ṣe. Wọ́n fi lánu. Tó dé ìdí àgbọn ńkọ́. Kí ló fà? Nígbàtà Ọbásanjọ́, gbàràtọ̀ Ọbásanjọ́ ti wọlé tó ti win election, àwọn both serving and retired military gbogbo wọn pera wọn jọ. Irọ́ kó tó wọlé bí nǹkan ó ti wọlé, gbogbo wọn pera wọn jọ pé báwo náà ṣe fẹ́ ṣe transition náà ìwé transit láti military sọ́wọ́ civilian. Absalom pè wọ́n jọ. Ẹ bí Absalom léèrè irú ikú wo ló pa Túndé ìdí àgbọn. Ẹ bí Absalom léèrè irú ikú wo l'Abíọ́lá kú. Sókè lè mọ̀ pé nǹkan tí Arábí yẹn ṣe tí wọ́n yé wọn, nǹkan tí wọ́n ṣe tí wọ́n yé wọn. Wọ́n pe Túndé ìdí àgbọn náà wá sí meeting. Òun náà bá wọn jókòó. Meeting yẹn ló ti gbọ́jọ́ kú. Lẹ́yìn meeting yẹn tó padà sí Ìlọrin kò gẹ́ta rẹ̀ tó ikú. Bí máìkì tó ló bẹ̀ náà fún mi géètì ní o, bí tí tó mu ní o, bí nǹkankan ní o, wọ́n fi lánàá ń bẹ̀. Ìtẹ́ bá ní pé tí n bá sọ fún yín pé omi jóná ẹni kí n kérú ẹ̀ wá, mo ní fídíò ẹ̀ lọ́wọ́ máa play ẹ̀ fún wa káwa náà gbọ́. Mo ń sọ lẹ́ẹ̀kan pé Bello Turunju tó ti padà sí system ẹ̀. Ṣé ẹ rántí ìgbà tó lọ kó gbogbo community tó pa wọ́n dànù tó gbé wọn lọ́mọ lọ? Àbẹ́ ẹ rántí? Ara àwọn nǹkan tó mórí Lágbájá gbóná gbà yẹn nìyẹn. Ara àwọn nǹkan tó mórí ẹ̀ tanná lẹ̀ nìyẹn. Ara àwọn fídíòsì yẹn. Ó wọ community kan bọ́ wọn àtàwọn boys ẹ̀ wọ́n dẹ̀ pa gbogbo community yẹn run bá. Wọ́n dẹ̀ gbé àwọn ọmọ wọn lọ. Àwọn ọmọ bíi 4 bíi 5 ọmọ kéékèèké. Wọ́n tún àwọn ọlọ́kọ́ àwọn yẹn náà banditry. Àwọn àmì wá rí wọn. Wọ́n wá dọ̀yà ha wọn gan. Wọ́n pa gbákejì ẹ̀. Bello Turunju wá sá káàkiri. Ó wá sá kiri kó àtìgbà yẹn kò nídìí ìjókòó. The next thing ta tún máa gbọ́ sìn ṣe tún gbọ́ tó pa tó lọ kó wọn community. Wọ́n fowó gba 5 lẹ́nu wọn. This is Nigeria. And this is the life tẹni ká máa gbé. Àmọ́ wọ́n ṣe náà tí náà ṣe ń bí náà o. Ẹni orí bá mú bí wọ́n bá ti gbé pa. Wọ́n lè in fact tí wá bí ìdí ẹ̀ lé wọ́n ti rí pé Yorùbá ni ẹ mọ̀ ẹ jẹ́ kí Alájà Gàdíyà tọ́lọ́run á túbọ̀ fún lálàáfíà dáadáa ẹ jẹ́ kó wá ròyìn ń tójú ẹ̀ rí. Àbí Abdulmugini ìjọ àbá gbé wọn wá bí àkọ́dà aṣọ tó ń jọ yẹn. Àbí Abdulmugini wá ròyìn tójú ẹ̀ rí èyí ó máa kéyìn torí wọ́n jẹ́ Yorùbá. Kẹ́ẹ̀bí Abdulmugini yẹn lérè pé ṣé ká máa bá Nàìjíríà yìí lọ mo mọ̀ pé kò ní jẹ́ sọ́délẹ̀ kò tó ní ara rà o ẹ̀jẹ̀ á pín torí tójú wọn rí kò ṣe sọ. Ẹni tí ó ròyìn ogun á jẹ́ ẹni tí ó kù sógun ṣùgbọ́n lè tó stage kan kó máa sunkún tó nígbà tó bá ń ròyìn. And mark you, the two of them for the rest of their life, if care is not taken, they will live in the remembrance of that bad tumor tó ṣẹlẹ̀ sí wọn. Tumor ni o, tumor ni tó ti so sí wọn lẹ́mìí. Tó bá ṣọ́ra wọ́n máa recount ní everyday ordeal burúkú ni ntójú wọn rí bẹ́ẹ̀. They need orientation, they need serious ìtọ́jú gan pẹ̀lú àwọn méjèèjì. Wọ́n ti rù
kí lẹ fẹ́ sọ fẹ́lẹ́ tó fẹ́ gbọ́mọ ọmọ ẹ bó ṣe wù ṣé tójú ẹ̀rí bẹ̀ ni kò sọ ni àbí ìyà tí wọ́n fi jẹ́ bẹ́ẹ̀ náà lóbìnrin. So àwọn tí ojú wọn rí nǹkan yẹn àwọn ni ká bi léèrè. That is why we are saying we cannot continue like this. Ṣé tẹ̀ láwa Yorùbá wọ́n fi àwa ṣe ọlọ́mọ ṣe wá ní sacrificial lamb. Àwọn nọ́tánà tí ẹ̀ ṣe rí aid látọ̀dọ̀ àwọn security wa but Yorùbá rárá o rárá àmì ò wà bí àwọn àmì tó wà níbi tán ní barak wọn torí tiwa já ìjọ rẹ̀ gbọ́ pámì lọ́nú gbórí níbí lára o bẹ́ẹ̀ wọ́n wà lálámàlà lábẹ́kúta wọ́n wà bàdàn wà káàkiri ìjọ rẹ̀ gbọ́ pọ́n bá wọnú gbó lọ múyàn wá rí rárá kò sí tó kàn wọ́n àbíkẹ́ wá gbọ́ pé air force wọ́n ṣá wà lẹ́kọ̀ọ́ ìjọ rẹ̀ gbọ́ pé air force lọ gba èèyàn lẹ́rìí lẹ́kọ̀ọ́ lọ́jọ́ ráyè àbíkẹ́ wá sọ pé àwọn navy ní o àwọn náà wọnú gbó lọ ni wọ́n lọ bá wa kó àwọn ọmọ wa tán gbà jáde ara ẹ̀yà mọ́ máa gbá Mọ̀tẹ́kùn so safe èwo ló tún kù ọ̀ǹtà àwọn tẹ́ máa gbọ́ nìyẹn tí wọ́n máa wọnú gbó lọ as if àwa Yorùbá entitled sáwọn military kódà ọlọ́pàá ò lè bá wọnú gbó lọ múyàn jáde àfi tó bá jẹ́ Yorùbá ló kidnap ra àwọn ọlọ́pàá ń bẹ̀ tó fi Yorùbá ló gbé èèyàn tó àwọn ritualist àwọn ọlọ́pàá wá but Fúlàní rárá count them out wọn ráyè Yorùbá ọlọ́pàá ò ní active Ọlọ́run nìkan ló lè ṣàánú àwọn Yorùbá. Mo ń sọ̀rọ̀ tó dé ìdí àgbọn lẹ́ẹ̀kan mo ní fídíò fún o ikú tó pa mo fẹ́ ká jọ gbọ́ kí gbogbo náà gbọ́ kí àwa tá a mọ̀ tán yẹn tẹ́lẹ̀ ká jọ wo àròbá yẹn láàrin ìṣẹ́jú méjì péré náà ní fídíò yẹn ká lè jọ gbọ́ pé n tó ń jẹ́ tó dé ìdí àgbọn gbọ́rọ̀ ẹ̀ ṣe rí rè. Màá ní kán bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Buhari tí tó dé ìdí àgbọn ló wà ní Mẹ́kà tó fagídí sọ pé àwa Yorùbá máa wà lóyà àwa Yorùbá a máa wà in fact a kì í máa ń betray pàápàá jùlọ tá a bá jẹ́ vice sí àwọn Fúlàní yẹn we are usually sincere to them a máa wà sincere gan a nífẹ̀ẹ́ ìran yìí níran tó dáa jù mo dúpẹ́ pé Ọlọ́run dá mi níran Yorùbá wàláì ìran yìí ní ìran tó dáa jù àwa náà là ń sọ pé ọmọlúàbí ìran yìí náà ni ìran yìí náà ló ń pòwe pé orúkọ rere sàn ju wúrà lọ ìran kan ṣo yìí ni kò sí tó kọ̀ọ̀ràn tó kù orúkọ rere báwo ẹjá gbọ́ kó tó pàtúndé ìdí àgbà. Economist, he was a man who utilized the privileges of several offices he held to promote nation building and national development. He demonstrated absolute honesty, loyalty, and comradeship to the extent that over 2 decades after his death, no one has accused him of any form of moral or financial corruption. As Buhari's deputy, Tunde Idiagbon was on the 24th of March, 1999, the news of the death of retired Major General Babatunde Abdulbaki Idiagbon rocked the nation. The man who was once the de facto vice president of Nigeria under the military government of Major General Muhammadu Buhari was dead. He was only 56 years old. Idiagbon died under very suspicious circumstances with many controversies surrounding his death. Many accounts of his death have been played, with many pointing accusing fingers at the government of General Abdul Salami Abubakar. Tunde Idiagbon, who was of Fulani ancestry, was born in Ilorin, Kwara State, on September 14, 1943. A trained economist, he was a man who utilized the privileges of several offices he held to promote nation building and national development. He demonstrated absolute honesty, loyalty, and comradeship to the extent that over 2 decades after his death, no one has accused him of any form of moral or financial corruption. As Buhari's deputy, Tunde Idiagbon was a no-nonsense, never-smiling soldier and a disciplinarian. Regarded by many as the engine room, the brain box, and the star boy of Buhari's military government, he worked seamlessly with Buhari throughout and was given free hand to operate. That alluring working relationship saw him dominating the government so well that for the first and only time in the political history of Nigeria,
The names of the head and his deputy were used to nomenclate the administration as the Buhari Idi regime. While performing the Lesser Hajj in Saudi Arabia in 1985, as a guest of the King of Saudi Arabia, Idi learnt about the Babangida-led coup that overthrew his government. Despite pleadings from the Saudi king to stay back, he refused, and took the next flight back to Nigeria. On arrival, he was placed under house arrest for 3 years, and after his release he retired to his hometown, Ilorin, and lived a very quiet life. But what killed him? On the 30th of March, 1999, Professor Olurotimi Farkeya, the chief medical director of University of Ilorin Teaching Hospital, disclosed that the medical diagnosis cannot be revealed without the permission of members of the deceased family. He, however, confirmed that he did not die of cholera as was been speculated in some quarters. And when the members of Idi Agbon's family were approached to speak on what killed the late general, none of them was willing to talk to the reporters. But the refusal on the part of the family to talk only helped to spark even more controversies about the death of their patriarch. A week before his death, Idi Agbon was in Abuja to attend a meeting of senior army officers, retired and serving, summoned by the head of state, General Abdul Salami Abubakar, on how best to hand over power to the civilians. He returned to Ilorin on the 19th of March, and he was fine until Tuesday, the 23rd of March, when he complained of a slight stomachache. But the pain only worsened. Around 10:30 p.m., he was rushed to the University of Ilorin Teaching Hospital, where the medical director led 5 other medical consultants into an unsuccessful battle to save his life. Unsubstantiated claims of poisoning trailed his death. Some people believe the late general was poisoned during his last brief visit to Abuja, citing the following reasons. 1. Professor Farkeye had to seek the attention of the Kwara State Military Administrator before Idi Agbon was admitted to the teaching hospital, the same hospital he had been using before the incident. They asked why he involved the governor in Idi Agbon's private medical issue. 2. Idi Agbon's medical file was reportedly removed from the hospital's records department by Farkeye. 3. The belief was that an order came from the presidency directing Farkeye to make the file vanish. 4. Prominent Nigerians, including Sunday Mbang, prelate of the Methodist Church of Nigeria, demanded an autopsy. It was never done. The professor denied all these allegations. Sadly, General Idi Agbon was buried on Thursday, the 25th of March, 1999, at his residence in Ilorin. The burial was swift. He was interred at about noon. His wife was clad in black, and she wept profusely. In attendance were top government functionaries and some retired military officers, including General Muhammadu Buhari, who could not hold back his tears. Perhaps the most damning claim of government involvement in the death of Idi Agbon was made by Femi Fani-Kayode, Nigeria's former aviation minister. He said, General Tunde Idi Agbon was to be appointed chief of staff in the presidency in President Obasanjo's government. He was invited to Abuja, offered the job, and he accepted it. He went back to his hotel the night he was made the offer, had some food and some Abuja tea, and he immediately fell gravely ill. He never recovered from that illness, and he died from it. He was not suffering from any known illness before taking the tea. Up until that time, he had enjoyed excellent health, and I was reliably informed that he was in very high spirits after leaving the presidential villa that night. As a matter of fact, Obasanjo was looking forward to working closely with him. The fact that the man died in such a mysterious way is yet another inexplicable tragedy in our history. Ṣé ti gbọ́ báyìí? One, wọ́n kọ́ ní láti bẹ̀bẹ̀ láti sọ fún gọ́fúnà kan tó gbà wọ́n láyè kí wọ́n gbé Túndé Ìdí Àgbọn lọ sí teaching hospital n'Ílọrin. Hospital tó ti ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ení nìyẹn lẹ́ẹ̀kejì. As soon as tó kú tán, medical file ẹ̀ overnight kúrò nínú hospital. Wọ́n tún instruct Fákẹ́yẹ pé kò gbọ́dọ̀ regulate ikú ẹ̀sẹ̀ nìkẹ́ni, kò gbọ́dọ̀ sọ nǹkan tó cause ikú ẹ̀ fún anybody. Wọ́n ní order ó ní láti jẹ́ pé order ti wá láti Àbújá. Oh God. Ṣé rí àwa Yorùbá, ó dáa ká máa mọ kí ló ń ṣẹlẹ̀, ká lè mọ̀nà wo la fẹ́ gbé gbà. Àwọn àgbààgbà kan tí wọ́n jáde tá a kà lánàá, tí wọ́n takú àwọn Haúsá,
tí wọ́n sọ pé Nàìjíríà ti expire. Mo fọlọ́ búra, èmi ni mo ń sọ, èmi fúnra mi, èmi I will have been the last person tí ó bá support kí Yorùbá kúrò Nàìjíríà. Tó bá jẹ́ nǹkan méjì wà, kó jẹ́ pé bí Fúlàní ṣe ń ṣe yẹn, kí Nàìjíríà kó àwọn àmì síta lẹ́sẹ̀kẹsẹ̀ kan ti finish wọn, kí security yẹn wà, kọ́kàn wá balẹ̀. Èní nìyẹn lẹ́ẹ̀kejì, kí wọ́n fún Yorùbá lẹ́tọ̀ọ́ ẹ̀ lábẹ́ Nàìjíríà. I will have been the happiest person. Ṣé ẹ rí nǹkan tí gbogbo àwọn governors in north tí wọ́n ṣe against nǹkan tí Tinubu sọ lórí ọ̀rọ̀ wípé federal allocation kí wọ́n tún constitution ẹ̀ ṣe tó send sí National Assembly. Gbogbo àwọn northern governors pátá ni wọ́n dìde, ni wọ́n against Tinubu lé lórí pé láíláí àwọn ò gbà kó withdraw kìíní yẹn kúrò nìkan ní National Assembly. Kí ni reason? Torí pé they are not ready wípé kí Yorùbá gba ẹ̀tọ́ ẹ̀. Wọ́n ti ríra wọn bí alpha and omega ní Nàìjíríà, wọ́n ti ríra wọn bí aláṣẹ ní Nàìjíríà, and situation whereby we don't have equal rights in this country, then the country is no more a country. The situation tó jẹ́ pé ìran kan believe pé àwọn wà higher than others. George Orwell nínú animal farm, ó ní all animals are equal but some are more equal than others. Àwọn wo, and people now start asking that why should some animals be more equal than others? So equation is not balanced. Situation tó jẹ́ pé some animals are more equal than others. Situation is not balanced. So the equation Nigeria is not balanced. The situation tó jẹ́ pé northerners sees themselves as those that are more equal than we, the Yorubas. Tó bá ti ríra wọn bí olórí, tó bá ti ríra wọn bí ẹ tó wà over edge, tó ti ríra wọn bí ẹ tó wà ahead of us, tí a wà equal, tá a ní equal right. Ẹ lọ wo náà, ẹ lọ wo lóyìnbó. Ìran wo lẹ máa bá ń bẹ̀ jù? Northerners mélòó ló wà ń bẹ̀ tó ń ṣiṣẹ́? They are comfortable here. Wọ́n ní access sí gbogbo iṣẹ́ ní Nàìjíríà. Àwọn lẹ máa bá CBN, àwọn lẹ máa bá ní NNPC, àwọn lẹ máa bá ní gbogbo nǹkan tó jẹ́ nǹkan tó dá mèremère ohun ní Nàìjíríà. Àwọn lẹ máa bá ní Hems of Affairs. Lẹ́yìn emelebeme fi emele tó ṣẹ̀ṣẹ̀ sọ pé òun ṣe gbogbo ẹlọ́gbọ̀n tó ti ń ṣe Central Bank Chairman. Àfìgbà tí Yorùbá bá wà ń bẹ̀ náà lẹ́ẹ̀rí Yorùbá tí ó jẹ́ governor Central Bank, tí ó jẹ́ chairman NNPC, tí ó jẹ́ kinní kan láwọn bí dáadáa. It has always been Fulani. Nigeria Port Authority tó yẹ kó jẹ́ pé ní sincerely ọmọ South ló yẹ kó máa lead the Nigeria Port Authority, but lẹ́kọ̀ọ́ Yorùbá ló yẹ kó lead ẹ̀ tó rà wà lání. Nigeria kí ló orúkọ ẹ̀, Murtala Mohammed Airport, àìmọye ìgbà tó jẹ́ Fulani lẹ máa bá ń bẹ̀ oríṣiríṣi bẹ́ẹ̀. Mo fẹ́ ní all government parastatals tó jẹ́ ti federal northerners ṣáàlẹ̀ bá ń bẹ̀. Ẹ lọ sáwọn embassies wa káàkiri, it's as if pé northerners nìkan ló wà entitled láti lọ máa wà ní embassy wa. Go to all our embassies. Tẹ́ bá máa fi rí Yorùbá kan, ẹ ti rí northerner 50. Wọ́n so ń kóra wọn sí, wọ́n ti so structure Nàìjíríà débi pé ìyà ò lè jẹ northerner láíláí, bẹ́ẹ̀ tí ìyà ló máa jẹ Yorùbá kú. Yet we will be claiming one Nigeria. Is it true? Bọ́n ifi tún dèdè àgbọ̀n lánàá nìyẹn. Ẹni kí wọ́n mú ẹnìkan wá lọ́dọ̀ tiwọn tó jẹ́ civilian àbí military tí Yorùbá fi lánàá bẹ́ẹ̀, àwa mú 50 wá
táwọn ti fi lánàá tí Yorùbá bá wà president àwọn náà máa tẹ̀lé gáìdẹ̀ a dẹ̀ claim wọn Nàìjíríà tẹ́ bá tẹ Tinubu nú dáadáa ẹ̀sà sáwọn Fúlàní dá àwọn náà tẹ̀lé gáìdẹ̀ tó bá sanjọ́ fi lọ́dún 8 ẹ̀ kúrò láti 1999 sí 2007 tẹ́ bá tẹ̀ nú dáadáa àwọn Fúlàní ló tẹ̀lé gáìdẹ̀. They must down to their tune and we say we are one Nigeria kì í ṣe one Nigeria. Though tribe and tongue may be divided, brotherhood we stand. Irọ́ ni stanza yẹn. Irọ́ ni line yẹn is irọ́. Our tribe and tongue is diva and we are not we don't stand in brotherhood at all. In enemyhood we stand. The present Nigeria, Yoruba does not like Igbo, Igbo does not like Hausa, Hausa does not like Fulani, Fulani does not like Yorubas. Nífẹ̀ẹ́ ara wa mọ́. Fulani dẹ̀ ló create enmity yẹn. Ìran wo ni Fulani belongs to? Yorùbá ni, Igbo ni àbí Hausa. They colonize everybody. They are mastering every one of us. They are mastering on us. But the master ni wa lórí. We can't continue like that. We can't. Àìmọye táwọn Fúlàní ti fi ránṣẹ́ lọ́fẹ̀ẹ́. Ẹ̀wọ̀n máa ń tán pa sóṣogbo yẹn. Ẹ̀sọ́ Ògbómọ̀ṣọ́ rádà wọ́n pa máa yẹn gbé. Àwọn tó prominent ni fẹ́ máa dárúkọ yìí o. Ẹni tí Igboho fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ gbàrà. Àbọ̀rọ̀dì wọ́n pààyàn náà gbé ọ̀dọ́ mọ́tò ẹ̀ tí wọ́n gbọ́yẹ́ pọ́n níyẹn wà political undertone bẹ̀ Fúlàní ló execute iṣẹ́ ẹ mọ̀ àwọn tí wákìlì padà nù ẹ máa lọ àwọn ọmọ Ìgbọ̀ngàn àti Ìbàràpá mi tó ń fi kú ṣèfàjẹ́ lọ́wọ́ Fúlàní ẹ máa ọmọ Ìgbọ̀ngàn àbọ̀mọ̀ Ìbàràpá tó ń fi kú ṣèfàjẹ́ ṣé ti ẹ̀ rí Ọ̀yọ́ state at Ogun state ẹ jẹ́ káwọn méjì wá ròyìn ogun fún yín ogun Fúlàní ọlọ́sàn gan tọ́kọ̀ kò dédé kóra wọn dé wọ́n pè bìkan ní Ṣóyọ́yè l'Abẹ́òkúta it got to a stage àwọn tó ń gbé bẹ̀ ta lé wọn any amount moment tó ṣe kọ́lé tán báyìí sí Ṣóyọ́yè ọ̀rẹ́ mi ó padà ta ilé yẹn lẹ́yìn bí ọ̀sẹ̀ méjì ni gbá táwọn Fúlàní ìdí gan tààrà ẹni tó wà níbi ilé kẹta sí kí á náà ti fi lánu ẹni tó wà lẹ́yìn ẹ̀ kí á náà ó tètè ya gbé bọ́ọ̀dì ẹ̀ bóyá 15 million àbẹ́lò ló tó díndín ilé duplex ó ta dànù lọ́tọ̀ tí lọ present tí peace ṣẹ̀ṣẹ̀ wà Ṣóyọ́yè nìkan kọ́ o àìmọye bẹ́ẹ̀ ẹ lọ sí Mẹ́kọ ẹ jẹ́ kán ròyìn fún yín ṣẹ́tẹ̀lì Jẹ̀bú ló gbó èrè àlòhún tiẹ̀ bí Ìjẹ̀bú gbóǹkan ọ̀pọ̀ ẹ̀ wọ́n á ròyìn fún yín kò tójú wọn rí lọ́dọ̀ Fúlàní yet àti ìrí nǹkan kan tó lè jíjà wa pé this must be enough wọ́n á gbéyàn tán tó máa béèrè owó ẹ̀sanwó àti lè san àìmọye tó ti dẹ̀dùn arinlẹ̀ wọ́n gbé máa kan ní àdúgbò mi very young brother ìyàwó ẹ̀ wà nínú oyún wọ́n yìnbọn fún ìyàwó pápá lẹ́sẹ̀ nínú oyún wọ́n yìnbọn pajá ẹ̀ ẹ̀yin tẹ́ bá wò mí 2022 ṣé 2022 àbí 2021 late 2021 èyí tẹ́ bá wò mí gbà ẹ̀ or early 2022 ní ìrántí tí mo lọ cover brother ẹ̀ mọ́ wọ́n gbé brother ẹ̀ lọ́nà máa gba 250 million 25 million náà padà gbà lọ́wọ́ ẹ̀ èmi àti brother ẹ̀ ṣe sọ̀rọ̀ níjẹta Ọlọ́run ló ní kí ìyàwó ẹ̀ máa lù sóyún yẹn ó tán fojú ìyàwó ẹ̀ rí dọ́là kò lè lóyún mi mọ́ Fúlàní ni ibi tán ti yìnbọn fún bí ó ti ṣọ́ọ̀bù ń bọ̀ ẹ̀ bàjẹ́ ó ṣáà wọ́n evacuate ọmọ yẹn Ọlọ́run wá ṣe ọmọ yẹn ti dọmọ rẹ̀ di oyún ti fẹ́ tó bí
wọ́n evacuate ọmọ yẹn kúrò bọ̀ kò lè ní mi mọ̀. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn gbà? Ara àwọn kan tó tẹ̀ mórí tèmi náà tọ̀nà lẹ́nu yẹn pé no, Yorùbá must go. Lánàá yìí mo sì ká wọn mọ́kọ̀rọ̀ mo gba ọ̀nà ibì kan ní bá lọ yọ sí Fúlàní lọ́wọ́, mo wá kí kùrùsí yìí táwọn ìbọnu, mo ní láti páàkì àfìgbà tí màálù wọn kọjá tán bá mú láàrin ìlú. That is the kind of life tá à ń gbé láàrin ìlú. Kò sáàní àní àfi ká Yorùbá fira wa ṣọ̀kan, kájọ mọ bó là ń lọ, ká ran àwọn tí wọ́n wà nídìí pé kí Yorùbá gba òmìnira, ká ràn wọ́n lọ́wọ́. Ọ̀nà tèmi lè gbà, ọ̀nà tèmi mọ̀ tí mo lè fi ràn wọ́n lọ́wọ́, mo fi ràn wọ́n lọ́wọ́ yìí. Ká rìpọ́ọ̀tì bó bá ṣe jẹ́, ká jẹ́ kíjọba gbóhùn wa, ká jẹ́ kíjọba mọ̀ pé this is our demand, this is where Yorùbá stand. Ẹ wà rẹ́yìn tẹ́ wà nípò, ẹ̀yin tẹ́ jẹ́ late, ẹ̀yin náà ẹ̀rọ owó. Must we continue like this? That is my question. Ṣé ká continue báyìí? Ṣé dẹ̀ rò pa safe? Ṣé dẹ̀ rò pa ní hope? Tá bá sọ pé òkè ká máa bá wọn Nàìjíríà lọ, ṣé rò pé Yorùbá we stand to gain anything at all? Are we going to gain anything? Ṣé kìí ṣe ìpayé kéèké àti ìbànújẹ́ ni ní gbogbo ìgbà? Ó dáa ká rówó, ó dáa ká ṣe tó yẹ ká ṣe. We must do the needful. Kí làwọn nǹkan tó ń rí kwaya lọ́wọ́ tiwa àṣàràlù? Full support la need lọ́wọ́ wa sí àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀, by saying positive things, by saying what they are doing as normal thing. Ṣé pé ká tó máa bọ́ sí the social media ká máa fẹnu bà wọ́n jẹ́, ká máa sọ̀sọkúsọ sí wọn, tó bá ṣe fídíò ká sọ wrong, ká sọ very nasty comment síbẹ̀, as if power lágbọ́n asunkun sí mú lọ̀rọ̀ gbọ́ everybody wa ó fi kún pamọ́ ni, bí ó wà ní kẹ̀lẹ̀bẹ̀ á wà níkùn. Ẹ gbọ́, bí ó wà ní kẹ̀lẹ̀bẹ̀ á padà wà níkùn. Tí Yorùbá ò bá tètè fọwọ́sowọ́pọ̀ ká ṣe tó yẹ ká ṣe ń sìn, tọ́rọ̀ bá lọ bọ́ sórí á padà blame ara wa. Àwọn àgbà ní àìkẹhùn sọ̀rọ̀ ní àkẹtàn sáré. Tá a bá ti lè ṣe tó yẹ ká ṣe ń sìn, àwọn bàbá wa wọ́n ṣoko ẹrú Fúlàní tán fi kú ni. Ó bọ́ sí sẹ́tà àwọn bàbá wa, àwọn ọmọ wọn tó rèé o, àwọn ọmọ tiwa tó ń bọ̀ ńkọ́, ṣé káwọn náà tún ṣe bẹ́ẹ̀? Ká máa ṣe colonial master ẹyọ kan, tẹ́ bá graduate pẹ̀lú ọmọ Fúlàní, tẹ́jọ graduate, tóun ní third class, tẹ́yìn ní second class upper tàbí first class, kódò lè lọ ordinary pass. Ọdún 5 rèé ẹ ṣe irú certificate yín kiri. Ọmọ Fúlàní ti bẹ̀rẹ̀ iṣẹ́ látọdún 5 tó ti gba sálárì ńláńlá. Tẹ́ẹ̀bà tó pàdé inú jíìpù lálẹ́ ti máa bá bí Prado tádẹ̀ tó ní security. Mo wá bi wá léèrè pé ṣé Nàìjíríà ló ti ríṣẹ́ ni àbólò Amẹ́ríkà? Nàìjíríà náà ló wà tó ti ríṣẹ́ o. Ẹ̀tọ́ wo làwọn wá ní táwọn ò nílẹ̀ Yorùbá? Ẹ̀tọ́ wo náà ní táwọn ò ní? Kí ló dé táwọn ní access sí gbogbo nǹkan ọrọ̀ ìlú táwọn ò ní? Why? Torí pé Yorùbá àti get our together, àti mọ̀ kí ló ń ṣẹlẹ̀, àti mọ̀ kí ló yẹ ká ṣe. Okay, lágbájá lọ tàì lọ, Túrújì padà sáyé ẹ̀. Kí l'assurance pé wọ́n tún ní pé kan wà aṣọ ní ṣúgà? Kí l'assurance pé wọ́n tún ní pé kan wà? Ó ti rí pé kò sẹ́ni tó fẹ́ mú un báyìí. His usual
old system ló tún padà sí kó lọ kó àwọn aráàlú kó pa wọ́n dànù pakúpa kó dẹ̀ gbé wọn lọ́mọ lọ. ṣẹ́rọ́ tó di community tó padà nù tí mo sọ ní ìmọ̀ bóyá tá a bá play ẹ̀ bóyá YouTube máa flag ẹ̀ máa kàn fìbínú sọ̀rọ̀ máa tó gbé fídíò máa yẹn gbé fídíò yẹn ó play ẹ̀ bí ìṣẹ́jú méjì ó wá sọ̀rọ̀ lé lórí eléyìí ò bójú mu eléyìí ò bójú mu. Àwa Yorùbá ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan mo tún rọ̀ wá ní o ẹ jẹ́ á fìmọ̀ ṣọ̀kan ẹ má yẹ ká tako àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa Yorùbá nation wọ́n ń ṣàánú àwọn gbèjà wa ni èmi tí ìfá ẹ̀ má jẹ́ kí n tàn yín o mo máa ń gbéra léèrè gbogbo àpò tí n bá jẹ́ Ìgbòho ṣé mo lè ṣe tó ṣe yẹn ṣá tipẹ́ ni màá ti sá sẹ́yìn. Yorùbá dẹ̀ sọ pé a winner never quit a quitter never win. ẹ jẹ́ ká ṣọ́ra ẹ jẹ́ ká ṣe tó yẹ ká ṣe Ọlọ́run á yọ́nú sí wa o. Lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ kí n fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ bá tọ́lọ́ ń lò ní sábàbí láti ra ẹ̀mí surprise padà. Mo ní surprise láàárọ̀ yìí kódà èyí ni mo jẹ́ tó mọ̀ pé ó ti ń hu eyín pàápàá inú mi dùn gan-an ọmọ yẹn normally ó yẹ kó ti máa jókòó kó ti wọ́n fẹ́ yín ẹ̀kan lẹ̀ rí wọ́n fi bí ẹ̀kan lẹ̀ rí rádà rí ìyá ẹ̀ láwọn ò gbé jókòó rí nígbà tó jẹ́ igun ẹ̀yìn ẹ̀ tí ó ta síta ni ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run gbogbo tó yẹ kán ṣe lára ọmọ yẹn pátá ò ní wọ́n ṣe kódà máàlù tán ní ká má kówó fún jọ́sí mo rí lánàá pẹ̀lú ẹ̀ tí máa yẹn lọ kí wọ́n lé ilé ibi tó gbà fún wọn tó lọ gbé tán jọ gbà kódà inú máa yẹn dùn gan-an inú máa yẹn dùn inú tèmi náà dẹ̀ dùn wípé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá wa la ọmọ yẹn Ọlọ́run bá wa fún ní ìwòsàn Ọlọ́run ẹlẹ́dàá ló kàn lu ẹ̀yin èèyàn sábàbí torí pé tí ó wá sí pé ẹ̀yin èèyàn wá sí èdè ni kò sọ̀rọ̀ ọmọ yẹn á kàn lọ bẹ́ẹ̀ ni ìyá surprise wa dẹ tó ń bá mi sọ̀rọ̀ ti dùnú lánàá tó dà tẹ́rìn tó ń bọ́ bẹ́ẹ̀ ni mò ń gbóhùn surprise lòun náà ṣe kàkàkàkà bẹ́ẹ̀ picture wọn àwọn méjì nìyẹn àmì tú ẹ̀ so máyẹn náà lọ kí wọn gbé surprise dání inú tèmi náà dùn nígbà tí mo rí surprise lánàá inú mi dùn gan anytime from now àwọn mẹ́tẹ̀ẹ̀ta máa ń tí a bá sọ̀rọ̀ nìyẹn ta ní ká kó fún bọ̀ àkó fún mọ́ ó wá lọ bá wọn àti ya surprise nílé wọn ó lọ bí surprise lẹ́ ń wò yẹn ó ti wà radiant sí yẹn kódà ó ti dọmọ Ọlọ́run ṣeun wọ́n kàn ṣe gbé lọ fún check up wọ́n dẹ̀ wẹ ojú ibi tán ti operate ẹ̀ Ọlọ́run adé òjìnà kan tó dé anytime from now we are expecting them in Nigeria. Mo fásitì ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin onínú dúdùn ọlọ́rẹ̀ tí ẹ bá mi ṣàánú ọmọ náà tọ́lọ́ ń lò sábàbí torí bí ó bá sẹ́yìn ni ìta àwí kan làbá máa wí o àdẹ̀dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run jẹ́ kówó fùnà torí kan ní kéèyàn ná owó ìkànnì kówó yẹn má fùnà rárá tó jẹ́ pé á ti sunkún àti pàánù mọ́ Ọlọ́run tí ò pa wá lẹ́kún lé lórí àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣé o Ọlọ́run ṣé o Ọlọ́run ṣé o dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn náà Kùránì sọ pé mọ́lámíà sùkúrù nọ́sà mọ́lámíà sùkúrù là ẹni tí ò lè dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kò lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run so àdúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin èèyàn ẹ ṣeun mo dúpẹ́ o ẹ̀yin lẹ bá wa lọ́lọ́ lò sábàbí láti wo surprise sàn nígbà tí ń rí báyìí inú mi máa ń dùn ní pé àbọ̀ ọmọ ìkọ́yè ni ọmọ jẹ́ pé always ẹkún ni mí rẹ́rìn lẹ́nu ẹ̀rí ó ti wá rẹ́rìn sí ìdùnnú ti dé Ọlọ́run ṣe o oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa wo ètò wa lénìí bóyá la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ohun tẹ́ ẹ bá rí sí ìta sọ yìí ẹ bá kọ sí kọ́mẹ́ǹtì ẹ má wá hesitate láti tẹ́ bá rí mistake tí n bá ṣe mo appreciate kéèyàn pè mí wọ́n náà wọ́n kó fún mi nímọ̀ràn kó correct mi pẹ̀lú constructively not that máa lọ kọjá gbàdàgbà sínú kọ́mẹ́ǹtì tí n bá ti rí I will just block you off kò jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ aṣọ ọdún sí wa láyọ̀.
gbàgede ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyẹ́tóyọ̀sí Ṣaworo nílùú. Gbàgede ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. Ẹ jẹ́ ká forí korí. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o. Òmìnira la fẹ́. Ọmọ Oòduà kí lẹ fẹ́ o. Yorùbá nation ni o.